أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. gbogbo mùsùlùmí tí nífẹ̀ẹ́ Ọlọ́run, gbogbo mùsùlùmí tí nífẹ̀ẹ́ Ànábì sallallahu alayhi wa sallam, èyí tí mo fẹ́ fi kányìn gbogbo orúkọ Ọlọ́run tàgbéyẹ̀wò láti ìgbà tí Ramadan ti bẹ̀rẹ̀, tí mo fẹ́ ká fi dé ládé, òun ní àràbà nínú àwọn orúkọ Ọlọ́run, ìyá fún gbogbo orúkọ Ọlọ́run ọba yòókù, ìpìlẹ̀ ṣẹ̀ṣẹ̀ tí gbogbo àwọn orúkọ Ọlọ́run ọba yòókù ti ṣẹ̀ wá. Allah, Allah, ó dá mi lójú pé bí n ṣe ń pe iye ọkàn tiẹ̀ náà ń pariwo yìí pé Allah. Òun lorúkọ tọ́lọ́run fi dá sánmà àtilẹ̀, òun lorúkọ tọ́lọ́run fi dá àwọn màláíkà tèèyàn àtàlìjànnú àtẹranko àti gbogbo tọ́lọ́run dá nínú bírà. Allahu ni ìpìlẹ̀ gbogbo ẹ̀. Kí ni ìtumọ̀ Allah? Ṣé ra àwọn àfọ onímọ̀ ẹ̀ ń sọ̀túnmọ̀ orúkọ Ọlọ́run ọba? Easily ni wọ́n máa explain gbogbo àwọn orúkọ Ọlọ́run ọba yòókù. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni ìtumọ̀ rẹ̀? Kí ni tọ́lọ́run ń jẹ́ bẹ́ẹ̀? Ṣẹ́ni tó bá ti dérí Allah, gbogbo onílàákàyè, gbogbo arórí, gbogbo onímọ̀, kálukú ó tún wá dààmú, ó tún wá dààbò, ó sún sẹ́yìn pé bó látù sí. Torí orúkọ náà nípọn, orúkọ náà tóbi. Kí ni ìtumọ̀ tá a gbé fún? Níbo ló ti wá gan? Kí ni tọ́lọ́run ń jẹ́ bẹ́ẹ̀? Allah. Àwọn kan ní ẹwọ ẹmẹ́jà hanra wa lémọ̀, ẹmẹ́jà dára wa láàmú. Àwa lọ àbábọ̀, àwa gbà wípé Ọlọ́run ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹja fi ilé ẹ̀kọ́ jẹ́ Jamid. Kí Jamid ní pé kìí ṣe pé látara àtúmọ̀ kan láti yọ ọ́. Táwọn á ní ìtumọ̀ kan báyìí ni ó ní, ẹmẹ́jà hanra wa lémọ̀ mọ́. Torí pé èdè Lárúbáwá táwọn píríncípù rẹ̀ tá a fẹ́ fi ṣàlàyé yìí kò ràn wá lọ́wọ́ tó nǹkan. So ẹja fi ilẹ̀ bẹ́ẹ̀ kìí ṣe mushtaq. Ṣe bí nítorí pé àpáta ń jápáta àbéèrè kí ló ti ń jápáta, ṣé nítorí pé ó pa ọwọ́ ata náà fi sọ ní àpáta ẹnìkan ò rò bẹ́ẹ̀. O sì béèrè kí ló tán pé iná ní iná, o béèrè kí ló tán pé irin ní irin, ṣé nítorí ń pọ́n iná fi ń pè ní irin. O béèrè kí ló tán pé òkúta ní òkúta, o béèrè kí ló tán pé yẹ̀pẹ̀ ní yẹ̀pẹ̀. Fi Allahu náà lẹ́bẹ̀ẹ́, orúkọ tọ́lọ́run gẹ́gẹ́gẹ́gẹ́ náà nù. Àmọ́kọ̀lọpọ̀ àfọ onímọ̀ ní ẹ̀mẹ́jà ṣe bẹ́ẹ̀. Ọlọ́run lóhun ò ní jẹ́ orúkọ kan àfi kó jẹ́ sí pé ìtumọ̀ rẹ̀ dáa. So ó gbọ́dọ̀ nítumọ̀, àwa sọ́tún àwa sósì ní. Tá a bá wà nínú èdè Lárúbáwá tá a bá rí, á tún wá jáde kúrò nínú èdè Lárúbáwá pé ṣé èsì pé dèmí ni orúkọ yìí ti wá. Wọ́n wá ń wá lọ, wọ́n wá bọ̀. Àwọn kan láwọn ti rí o, àní kí lè rí ẹ ṣá o. Wọ́n láwọn rí látara wàlíhà, àwọn rí látara wálà, àwọn rí látinú wìlà. Kí ni ìtumọ̀ wìlà nínú èdè Lárúbáwá? Kí ni ìtumọ̀ wálà? Ká ní ìfẹ́ tí mo mú yẹn connect mọ́ nǹkan tí kò ní ṣe detach. Irú ìfẹ́ tí ìyá máa ń ní sọ́mọ rẹ̀, tí ó gbọ́ ohùn ọmọ rẹ̀ láwùjọ àwọn ọmọdé yòókù tí wọ́n jọ ń sunkún, yóò dẹ̀ da ohùn ọmọ tí ẹ̀ mọ̀ yàtọ̀. Kò wá ní ara rẹ̀ ní balẹ̀ mọ́ dúdú bí ọba wà. Wọ́n làbí amọ̀ ò ní gbọ́ ohùn ọmọ rẹ̀ kọ́ mọ́ tàti wèrè. Àfi tọ́ba tó rí ní tí ń sọmọ yẹn kọ́kàn rẹ̀ ọ̀tọ̀ balẹ̀. Connection tí ò ṣe detach. Òun ní jẹ́ Allah. Àṣọba tá a connect mọ́ lọ́nà tí ò ṣe detach. Kódà bẹ́rù bá try láti disconnect ara rẹ̀ lára Ọlọ́run, kò ní rí i ṣe. Kèfèrí ò rí i ṣe. Bó ṣe lóhun ò recognize Ọlọ́run ọba tó òun disregard rẹ̀. Tí dààmú bá bá kò ní mọ̀gbà tí ó jáde lẹ́nu rẹ̀ pé Ọlọ́run o. Kò ní mọ̀gbà tí tínú rẹ̀ bá dùn, kò ní mọ̀gbà tí ó pariwo God. Bó ṣe lóhun ò believe nínú existence God tó. Connection yẹn ni kò rí deny. Wọ́n ní ìtumọ̀ Allahu nù. Ọba tá a fi ìfẹ́ bá lò, tá à ń fìfẹ́ júbà fún. Wàlíhà náà ní wìlà náà ti mọ̀ pé wìláhù náà ló di ìlà. Nítorí pé lẹ́yìn centuries àti thousands of years tára ayé bá ń pronounce nǹkan, yóò máa yí padà láhán, yóò máa yí padà létè tí wọ́n fi ń pè jáde. So wìlà iná padà replace wáwo bẹ̀rẹ̀ yẹn pẹ̀lú hamza ó di ìlà. Ìlàhù túmọ̀ sí àléhàyà Allahu, ọba tá a sìn pẹ̀lú ìfẹ́, tá a sìn pẹ̀lú ìjúbà fún, tá a connect mọ́, tá a lè disconnect pẹ̀lú ẹ̀. Ìlàhù ló wá di Allah. Torí ìlàhù ń bẹ nínú èdè Lárúbáwá, ìtọ́jọ́ ń bẹ nínú àwọn èdè tí wọ́n jọ neighbor rárá wọn pẹ̀lú èdè Lárúbáwá tí ìpìlẹ̀ dà wọ́n papọ̀, bí èdè Aramaic, bí èdè Hebrew. Àwọn èdè wọ̀nyí wọ́n neighbor ara wọn pẹ̀lú èdè Lárúbáwá, ìpìlẹ̀ dẹ̀ dà wọ́n papọ̀. Torí wọ́n jọ ń pè wọ́n ní Semitic languages. Ìyẹn pé al-lughatu samiyya. Ìpìlẹ̀ bí dà wọ́n papọ̀, ìpìlẹ̀ ayé náà dà wọ́n papọ̀. Ẹ̀rí ń tọ́jú Allahu yìí ní ẹ̀rí ní ìlà, ẹ̀rí ní inú àwọn èdè yòókù yìí náà. Lárúbáwá ni wọ́n pronounce tiẹ̀ ní ọ̀nà tó fẹ́. Ó sọ ìlàhù di Allah.
ó replace hamza ilah pẹ̀lú láàmù mi ó wá di Allah torí tọ́jọ́ bá gun rí ọjọ́ tí ìgbà bá gun rí ìgbà pronunciation máa ń change. Tẹ́ bá lọ wọnú èdè Hebrew ẹ rí táwọn ọmọ ní ili Elohim ili ilah Elohim ṣe rí pé dúdú ẹ jọra wọn ń pè ẹ fi mọ̀ pé túmọ̀ kan náà ni wọ́n jọ ń túmọ̀ sí Ọlọ́run ọba làwọn náà ń pè bẹ́ẹ̀. Tẹ́ bá lọ wọnú èdè Aramaic ẹ rí táwọn ọmọ sọ pé Allah ẹ rí tí wọ́n tún máa ní ẹ̀là báwọn sì pronounce ẹ̀ tí wọ́n nù ẹ rí pé ìláhù náà wọ́n ń pè tí Lárúbáwá padà sọ tiẹ̀ di Allah ìtumọ̀ tó dá dúdú ẹ̀ papọ̀ nù. Kódà tí Yorùbá náà jọ Ọlọ́hun Elohim Ọlọ́hun ẹ̀là ṣe sí rí pé ó súnmọ́ra wọn. Ọlọ́run ní ń jẹ́ dúdú àwọn èdè tí kálukú fi ń pè é ní pé ọba tá a júbà fún ọba tá a sìn ẹ̀rí tí wọ́n mọ̀ kí Ọlọ́run ọba lédè Hébérù wọn ní ili shadaya ní pé al-ilahul qadir ọba alágbára ni wọ́n gbà lérò lédè Hébérù tí wọ́n bá wí bẹ́ẹ̀ ili shadaya ili kìnnìkan àtàwọn orúkọ míì tán ní tán tún pé Ọlọ́run ọba lédè wọn. Allah ọba tá a júbà fún ọba tá a gbọdọ̀ sìn nǹkan míì lẹ́yìn ẹ̀ ọ gbọdọ̀ connect mọ́ nǹkan míì dàbí bó ọba ti connect mọ́ Ọlọ́run ọba Allah ìtumọ̀ Allahu abẹ́lọ́hun nínú orúkọ rẹ̀ tó jùlọ abẹ́lọ́wọ̀n ọba tó ní orúkọ tó jùlọ tó ní agbára tó jùlọ wípé kó fi ìkẹ́ rẹ̀ kó fàánú rẹ̀ bá wa lò ọdún Ramadan tá à ń ṣe yìí kó má fi ṣòpin èyí tá a ṣe láyé kó tún já ṣọ̀pọ̀lọpọ̀ nínú Islam kó já ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nínú imani àti ihsan aforúkọ rẹ̀ bẹ́ẹ̀ orúkọ tó jẹ́ sí pé òun nìkan lọ́mọ̀ nínú àwọn orúkọ rẹ̀ a fi orúkọ Ọlọ́run ọba bẹ́ẹ̀ orúkọ tó jẹ́ sí pé ó fi mọ àwọn ẹ̀kan nínú àwọn ẹ̀dá rẹ̀ kọjọ kó dára dáadáa nínú ìgbésí ayé wa kó má gba Islam lọ́wọ́ wa o kó má gba imani lọ́wọ́ wa eléyìí láfi máa mú gbogbo ètò yìí wá sókun pẹ̀lú ògo Ọlọ́run tún jẹ́ àmọ́ nípàdé rẹ̀ gbogbo ìgbà tẹ́ ẹ bá rántí ẹrú Ọlọ́run tí ń bá yín sọ̀rọ̀ yìí ẹ máa fi mí ṣàdúrà yín ẹ máa béèrè àlékún kẹ́ ẹ bá mi béèrè àlékún gẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba tó dá sánmà àtilẹ̀ èmi náà máa rántí nínú àdúrà mi wasatadhkuruna ma aqulu lakum wa ufawwidu amri ila Allah inna Allaha basirun bil ibad.